Deuteronomy orí keje láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 26. Nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá mú ọ dé ilẹ̀ náà níbi tí ìwọ gbé ń lọ láti gbà á, tí ó bá lé orílẹ̀-èdè púpọ̀ kúrò níwájú rẹ, àwọn Hiti àti àwọn Gígáàsì àti àwọn Amórì àti àwọn ará Kénáánì àti àwọn Pẹ́rísì àti àwọn Hífì àti àwọn Jébúsì, orílẹ̀-èdè 7 tí ó pọ̀ tí ó sì lágbára jù ọ lọ. Nígbà tí Olúwa Ọlọ́run rẹ bá fi wọ́n lé ọ lọ́wọ́, ìwọ ó sì kọlù wọ́n, kí o sì run wọ́n pátápátá. Ìwọ kò gbọdọ̀ bá wọn dá májẹ̀mú, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣàánú fún wọn. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ bá wọn dá àna ọmọbìnrin rẹ ni ìwọ kò gbọdọ̀ fi fún ọmọkùnrin rẹ̀, àtọmọbìnrin rẹ ni ìwọ kò gbọdọ̀ mú fún ọmọkùnrin rẹ̀. Nítorí pé wọn ó yí ọmọkùnrin rẹ padà láti máa tọ̀ mí lẹ́yìn, kí wọn kí ó lè máa sin ọlọ́run mìíràn. Ìbínú Olúwa ó sì rú sí yín, òun á sì run ọ́ lójijì. Ṣùgbọ́n báyìí ni ẹ̀yin ò fi wọ́n ṣe, ẹ̀yin ò wó pẹpẹ wọn, ẹ ó sì bi ọ̀wọ́n wọn lulẹ̀, ẹ ó sì ké igbó òrìṣà wọn lulẹ̀, ẹ ó sì fi iná jó gbogbo ère fífín wọn. Nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. Olúwa kò fi ìfẹ́ rẹ̀ sí yín lára, bẹ́ẹ̀ ni kò yàn yín, nítorí tí ẹ̀yin pọ̀ níye ju àwọn ènìyàn kan lọ, nítorí pé ẹ̀yin lé ó tilẹ̀ kéré jù nínú gbogbo ènìyàn. Ṣùgbọ́n nítorí tí Olúwa fẹ́ yín àti nítorí tí òun fẹ́ pa ara tí ó ti bú fún àwọn baba yín mọ́, ni Olúwa ṣe fi ọwọ́ agbára mú yín jáde, ó sì rà yín padà kúrò ní oko ẹrú, kúrò ní ọwọ́ Fáráò ọba Íjíbítì. Nítorí náà kí ìwọ kí ó mọ̀ pé Olúwa Ọlọ́run rẹ òun ni Ọlọ́run, Ọlọ́run olóòótọ́ tí ń pa májẹ̀mú mọ́ àti àánú fún àwọn tí ó fẹ́, tí wọ́n sì pa òfin mọ́ dé ẹgbẹ̀rún ìran, tí ó sì ń san padà fún àwọn tí ó kórìíra rẹ̀ ní ojú wọn láti run wọ́n. Òun kì yóò jáfara fún ẹni tí ó kórìíra rẹ̀, òun ó san fún un lójú rẹ̀. Nítorí náà kí ìwọ kí ó pa òfin àti ìlànà àti ìdájọ́ mọ́ tí mo pa láṣẹ fún ọ lónìí láti máa ṣe wọ́n. Yóò sì ṣe, nítorí tí ẹ̀yin fetí sí ìdájọ́ wọ̀nyí tí ẹ sì ń pa wọ́n mọ́, tí ẹ sì ń ṣe wọ́n, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò máa pa májẹ̀mú àti àánú rẹ̀ mọ́ fún ọ tí ó ti búra fún àwọn bàbá rẹ̀. Òun ó sì fẹ́ ọ, yóò sì bùkún fún ọ, yóò sì mú ọ bí sí i. Òun ó sì bùkún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ, ọkà rẹ àti ọtí wáìnì rẹ àti òróró rẹ, ìbísí màálù rẹ àti àwọn ọmọ agbo àgùntàn rẹ ní ilẹ̀ náà tí ó ti búra fún àwọn bàbá rẹ̀ láti fi fún ọ. Ìwọ ó jẹ́ ẹni ìbùkún ju gbogbo ènìyàn lọ. Kì yóò sí akọ tàbí abo nínú yín tí yóò yàgàn tàbí nínú ohun ọ̀sìn yín. Olúwa yóò sì gba àrùn gbogbo kúrò lọ́dọ̀ rẹ. Kì yóò sì fi ọ̀kan nínú àrùn búburú Íjíbítì tí ìwọ mọ̀ sí ọ lára, ṣùgbọ́n òun ó fi wọ́n lé ara gbogbo àwọn tí ó kórìíra rẹ̀. Ìwọ ó sì run gbogbo àwọn ènìyàn tí Olúwa Ọlọ́run rẹ yóò fi fún ọ. Ojú rẹ kò gbọdọ̀ ṣàánú fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sin àwọn òrìṣà wọn, nítorí pé ìdẹ̀kùn lé èyí yóò jẹ́ sí fún ọ. Bí ìwọ bá wí lé ọkàn rẹ pé àwọn orílẹ̀-èdè wọ̀nyí pọ̀ jù mí lọ, báwo lè èmi ò ṣe lé wọn jáde? Kí ìwọ kí ó má ṣe bẹ̀rù wọn, ṣùgbọ́n kí ìwọ kí ó rántí dáradára ohun tí Olúwa Ọlọ́run rẹ ṣe sí Fáráò àti sí gbogbo Íjíbítì, ìdánwò ńlá tí ojú rẹ rí àti àmì àti iṣẹ́ ìyanu àti ọwọ́ agbára àti nínú apá tí Olúwa Ọlọ́run rẹ fi mú ọ jáde. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run rẹ yóò ṣe sí gbogbo àwọn ènìyàn náà, ẹrú ẹni tí ìwọ ń bà. Pẹ̀lúpẹ̀lú Olúwa Ọlọ́run rẹ yóò rán agbọ́n sínú wọn, títí àwọn tí ó kù tí wọ́n sì fi ara wọn pamọ́ fún ọ yóò fi run. Kí ìwọ kí ó má ṣe fòyà wọn, nítorí tí Olúwa Ọlọ́run rẹ ń bẹ láàrin rẹ, Ọlọ́run tí ó tóbi tí ó sì lẹ́rù. Olúwa Ọlọ́run rẹ yóò ti àwọn orílẹ̀-èdè náà jáde díẹ̀díẹ̀ níwájú rẹ, kí ìwọ kí ó má ṣe run wọ́n tán lẹ́ẹ̀kan, kí ẹranko ìgbẹ́ kí ó má bàa pọ̀ sí i. Ṣùgbọ́n Olúwa Ọlọ́run rẹ yóò fi wọ́n lé ọ lọ́wọ́, yóò sì fi ìparun ńlá pa wọ́n run títí wọn ó fi run. Òun ó sì fi àwọn ọba wọn lé ọ lọ́wọ́, ìwọ ó sì pa orúkọ wọn run kúrò lábẹ́ ọ̀run. Kò sí ọkùnrin kan nínú wọn tí yóò lè dúró níwájú rẹ títí ìwọ ó fi run wọ́n tán. Ère fífín òrìṣà wọn ni kí ẹ̀yin kí ó fi iná jó.
Ìwọ kò gbọdọ̀ ṣe ojúkòkòrò fàdákà tàbí wúrà tí ń bẹ lára wọn. Bẹ́ẹ̀ ni kí o má ṣe mú un fún ara rẹ, kí ó má bàa di ìdẹ̀kùn fún ọ, nítorí pé ohun ìríra ni sí Olúwa Ọlọ́run rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ mú ohun ìríra wá sínú ilé rẹ, kí ìwọ kí ó má bàa di ẹni ìfibú bí rẹ̀. Ṣùgbọ́n kí ìwọ kí ó kórìíra rẹ̀ pátápátá, kí ìwọ kí ó sì kà á sí ohun ìríra pátápátá, nítorí pé ohun ìyàsọ́tọ̀ ni.